bini oke toku ni abe okuta aso kon aso loku la bi so fun mi lewu siri ti tam jade ara dato sa aso tawo fonu mi ni kon ni mo ri mu jade ninu ile olomo mi gbogbo wo ti mo fi taja to wa ninu ile o jona mole ko so kokon lo mi lati jeun go mu se wa yi po ni mi oko mi se ku lodun yi o fa pati pata pata lo ti jona gbogbo nkan ta fi soro aje to le ta le ta le soro wo gbogbo lo ti jona like 3.5 million small bill line zilawa a ri bi mu kokon bosta leyin iro ti mo ro jade e sanu wa ko sin kokon fun wa mo o e sanu fun wa o anu yin la bebe fun our governor and our president everybody that is looking at me we really need your help please assist us and god will assist all of you too comme ni ebinisa sunday 73 oketoku road ngba ti on pe mi loru lago kan pe ile njo shop njo won ni awati tile ku ile wa de jiran si bi o e to ro olohun erun wa lowo o bo nba ni se nbe kan si won pe panapana won ni panapana ton pe oni ko si moto o so mi kan to se se pe awon ara wa kan to na ro kan to ba phone awon to wa ni adigbe kan to ma bo gbogbo àwọn nǹkan ta ní bí ní nǹkan ta fi ń ṣọra ayé mo ti ta jíjẹ mímu wa ibi ló wà gbogbo àwọn dọ́tímẹ́ǹtì wa bí ìwé ilẹ̀ ìwé ilé ibi ló wà gbogbo ẹ̀ ti jóná pátápátá wọ́n dẹ ọjọ́ bá dẹ̀ wà ń bẹ̀ wá pé arẹwo la fẹ́ kàn ṣe a ní kan tó lọ́lọ́run kàn ràn wá lọ́wọ́ àsìkò tá a wà yìí gbogbo ohun ta rí náà la fi ń tọ́jú ara wa lọ́wọ́ sí nǹkan kan mọ́ kàn tó lọ́lọ́run kàn ràn wá lọ́wọ́ nǹkan tí ó bàjẹ́ ń bí torí gbogbo ṣọ́ọ̀bù ó kún ni tí ó wà sí nǹkan kan mọ́ mi ì bá bẹ́rẹ́ ńgbà tí máa débí ẹ náà ẹ rí gbogbo ohun tó wà ńlẹ̀ bí ó ṣe rí sí nǹkan kan bí ńgbà tí máa débí àárọ̀ ìjọba kan ràn wá lọ́wọ́ mẹ́bìnisà. Mo máa ń ta jẹnẹrétọ̀ síìdì tífì lóríṣiríṣi àwọn nǹkan mèremère ọjà tó dẹ̀ wá ń bẹ kì í ṣọjà kékeré tó jẹ́ pé táwa pé ká ṣe ó lé ní 2.5 million tó jẹ́ gbogbo àwọn ohun tá ń tà ní gbogbo ẹ̀dùn jóná pátápátá kò ká bẹ̀rẹ̀. Èmi ṣùnúlé àti ọmọ mi mo lè lọ bá tẹ̀yìn kò lè yọ ẹ̀yìn dìde tọ̀ kò yẹ kí n mọ̀ pé iná ti jẹun iná ti délé iṣẹ́ agbẹ́mi kan sọ mi síta gbogbo aṣọ mi ẹ wọlé ṣẹ́ẹ̀sì wọlé aṣọ kan aṣọ ló kù la mi ṣọ́ọ́ fún mi lẹ́wù ṣọ́ọ́ fún mi ní ìmọ̀ wọ̀ yìí o kọ́bọ́ọ̀dù mi ṣòwú tó bí bẹ̀ sí róòlù ẹ̀ṣàánú mi ọlọ́run ẹ̀ṣàánú yín o ẹ̀ṣàánú mi ẹ̀jọ̀ o kò sì ní nìkan mọ́ o kò sí owó kò sí aṣọ o. A kọ̀ déédé rí i pé iná yẹn ṣẹlẹ̀ ní nǹkan bíi 1 o'clock but a lè dídí sọ bí iná yẹn ṣe ṣẹlẹ̀ bọ́ngbà tí iná yẹn ṣẹlẹ̀ a ṣàtiraka láti bọ́sta ṣùgbọ́n a rí bí mú kọ̀ọ̀kan bọ́sta lẹ́yìn ìró tí mo rú jáde ọmọ mi gbọ́ngbà tí máa gbé mo fi pọ́kẹ́ẹ̀tì bo lórí jáde ni so kíjọba jọ kọ́ ràn wá lọ́wọ́ kọ́rẹ́pù wa tí gbogbo nǹkan tí mo ní gbogbo nǹkan ní wa ló ti jó mọ́nú léyẹn àti wọṣọ gan kò jọ wípé àwọn ẹ̀gbọ́n mi wọ́n fún mi láṣọ tí mò ń wọ̀ ọmọ mi gan mò ń gbaṣọ fún wọ ní kọ́jọ torí ọlọ́run kọ́rẹ́pù wa o kọ́ má jẹ́ kí wàhálà wà lórí gbogbo nǹkan wa ta ti kó jọ kọ́ má jẹ́ kó já sásán o kọ́jọ kọ́rẹ́pù wa kọ́ ṣàánú wa o.
ina jo o de sun me ba so atajo school ati textbook amo ko to fa o to bi owo 12 ti na be ma jo ko se ni ti tam jaja ya da to sa so tawo bi no e se njo bo lati titi lo si inu lo ikogo lohun le mi nge awo ko de dun mi bi e fi se bonu le mi o riran e to wa le pelu mi lo pariwo kin bota bi mo je sa gbe omo mi ni e pelu phone mi nikan ti mo se bota niyan o phone mi nikan ni mo ri mu jale ninu ile pelu omo mi gbogbo wo ti mo fi taja to wa ninu ile o jona mole ko so kokon lo mi lati jeun go bi mo se wa yi awon eyan ni o sa nu mi ton fun mi lowo fi jeun gbogbo ni mi oko mi se ku lodun yin ni mo fi wa manager mi ni oke to ku nbi bayi ti o kon to sele to sele kẹyìn ọmọ nàìjíríà jọ kẹràn mi lọwọ ọlọwọ àrùn yìí náà lọwọ o àṣírí yín ààbò gbogbo wa kò ní rí wàhálà o. a sùn ni ó kọ di nǹkan bíi something 12:30 a kò bẹ̀rẹ̀ sí ní gbàrúwọ ẹgbàwa o by the time ta máa fi jáde iná yẹn ti terrible gan so àwọn ọmọdé wà nínú ilé ó di nǹkan tó jẹ́ pé omi ò lè ká mọ́ ìgbà tá a pe firefighter ránṣẹ́ débà yìí fún firefighter mẹ́ta gan ló débì báyìí kó tó di pé iná yẹn dẹrọ gbogbo bed ta fi sùn ro aṣọ gbogbo ìwé àwọn ọmọ mi ìwé textbook wọn gbogbo báàgì school wọn school uniform wọn everything so gbogbo roofing ilé àti pan inú ilé yìí so gbogbo ẹ̀ ló ti bàjẹ́ gbogbo aṣọ mi aṣọ tí mò ń wọ̀ láti jẹta tó ti ṣẹlẹ̀ lélẹ̀ kò sáṣọ kankan ní ara mi mọ́ ìfún ìgbà tí mo lọ kírun lé ni mo ní láti yá ìbòrùn tí mo mú lọ ni so ẹjọ́ ìrànlọ́wọ́ yín ni a fẹ́ kẹrùn wa ní ọwọ́ ilé àtọ̀nà kálukú wa náà ní jóná lágbára ọlọ́run àníròògùn náà. Tí nǹkan yẹn ṣẹlẹ̀ ó jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ̀dùn ọkàn fún mi gangan but by the time tí máa débí mọ́mì mi ti dákú ṣé ni mò ń rọ́mí sí mọ́mì mi lórí ibi pé gbogbo nǹkan nù lé ó ti jóná aṣọ tí mọ́mì mi ń rónì kan ṣoṣo òun ni mọ́mì mi ń bá bọ́sítà àti ọmọ wẹ́wẹ́ ọmọ sísítà àwọn ọmọ àbúrò mi tí wọ́n sùn sínú ilé kò sí aṣọ kankan lárùn ẹnì kankan nínú gbogbo wọn gbogbo pátápátá àti gbogbo kọ́bọ̀dù mẹ́rẹ̀ẹ̀rin tí wà nínú ilé gbogbo ẹ̀ ló jóná tán tí aṣọ kan ṣoṣo báyìí tí kò ṣẹ́kú bẹ́ ìjọba kán jọ̀wọ́ kán ràn wá lọ́wọ́ torí pé àwọn ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ kò sí kinní kan gbogbo ọjà nínú ṣọ́ọ̀bù ó ti jó tán kò sọ́jà kankan mọ́ nínú ṣọ́ọ̀bù rárá ìyá mi náà mo fẹ́ kí ìjọba kó jọ kán dìde ìrànlọ́wọ́ fún ìyá mi kò sí aṣọ kò sí kinní kankan mọ́ kò sí ọmọ kékèké náà tó ń lọ sí skul gbogbo ẹrú skul wọn yúnífọ̀mù wọn gbogbo ẹ̀ ló jóná tán pátápátá kò sí nǹkan kan gbogbo properties kò sí nǹkan kan tó ṣẹ́kù rárá nínú gbogbo inú ilé yìí a ò mọ bí iná ṣe wá a ò lè sọ pé pàtó bí báyìí níná ti bá wá a kàn rí iná ni a lè sọ pé pàtó báyìí ló bá wá. Mo fi ṣọ́ọ̀bù yìí sílẹ̀ ní alẹ́ Tuesday 11:00 kò sí iná NEPA kò sí nǹkan kan àná àwọn tó dẹ̀ ń gbé àràǹdì wọn jẹ́ kó yé mi pé wọn ò mú iná yẹn dé sódà mí kan lè mọ nǹkan tó ṣẹlẹ̀ tó fa iná yẹn ọlọ́run ọba nìkan ṣo ló yé pé ọlọ́run kó ṣàánú fún wa mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ mi ò lè sọ pé kọ báyìí òun ló fa iná yẹn ọlọ́run tó mọ ń ta provision dozen price carton then àwọn drinks pack then àti ẹyọ bí mo ṣe ń tà lórí ṣe wọ́n rí nǹkan kan rescue gbogbo ẹ̀ ló because àwọn freezer ńlá méjèèjì ó jóná pátápátá ni àwọn drinks ta ni gbogbo wọn ló ti jóná so kò lè kò sẹ́nìkan tó lè ra gbogbo pé a ṣe clear gbogbo bíbá ẹ̀ náà because àwọn nǹkan tó bàjẹ́ ńbẹ̀ tó bá máa fi di ọlá ó máa bẹ̀rẹ̀ sí ní máa rùn àwọn èèyàn dẹ̀ nílé help wa láti ṣe òun ló jẹ́ ká sáré clear ní àárọ̀ yìí. ọjà tó wà nínú ṣọ́ọ̀bù mi ọlọ́run like 3.5 ni small bay line zila wà tí ọlọ́run nìkan mọ̀ because ní ọjọ́ monday náà mo ṣe lọ ra ọjà
ṣanu wa ko si nkankan fun wa mo o e ṣanu fun wa o anu yin la bebe fun our governor and our president everybody that is looking at me we really need your help please assist us and god will assist all of you too. Mo sinbe nigba ti na yen sele tori eko ni mo wa igba ti won pe mi as early as 5 in the morning so mo ni lati wa si abekuta igba ti mo de ri nkan to sele o ti ju ekun lo fun mi I can't cry because this is what we have and when everything has vanished we don't have anything again so I can't cry I just thank God that our life we still have hope if there is life there is hope for us so that is it but we just need your help assist us anything that you can do to assist us we really need your help mo wa nule ni ijeta yen ti mo sun loru nkan bi to wan ni sele sele mo ko ngbo aro mi lati oju orun ti won pa ro Yusuf Yusuf ina gbogbo adugbo o ti jona yen ile keji ti emi gba o ti jona gba ti ma wa fi busta ko sha nparo fire Yusuf fire Yusuf ina fire mi le se nkan meji mo ko sare gba fire lo ni gba ti ma debe won je ko je wa pe ko si moto nle ko so mi so won ni lati ba contact awon ni koko gba ti won ma fi de time ti lo ina ti jojina sugbon ju gbogbo e lo won ko la ri ina yin pa ojo bi ile bi mefa to yen pe ina yin ijo sugbon adupe fun olorun pe emi kankan ko lo si so la fi wa nbe ijoba ko jo ko ran wa lowo ki won siju anu wa ona siju anu gbogbo alapapo adugbo bi ni oke toku ni abeokuta aso kan aso lokun la bi so fun mi lewu ni ti tam jade ara yato saso tawo fonu mi ni kan ni mo ri mu jade ninu ile pelu omo mi gbogbo owo ti mo fi taja to wa ninu ile o jona mole ko so kokan lo mi lati jeun go bi mo se wa yi po ni mi oko mi se ku lodun yi Titemi o ni Ibrahim Ayedara ti oye ti mo si je adini ibi bayi ni mo nge datemi ati awon aburo mi meji sugbon ni jo ti sele ma sele mi o si nle mo lo si Eko ba to ton ka be wa gbo kan ni won pe mi pe ni ile njuna ile njuna even gba tan fi ma pe aburo mi Yusuf to fi ma jade ina e ti kan lara ko ri nkan kan mo jade ko nbi bayi emi no awon tira ti mo nta ati gugu ati primary certificate mi ati pam ati sanawe ti mo ka ati dari ti mo ka ati ti gugu tin do document ta buru mi na yen ti Nuruddin to fi jade university ni odun yi ati gugu document ti Yusuf na ti secondary school to se gugu patata oju na ma ile ari nkan kan mu jade nbe bo ti se jere a fe ki joba kan ran wa lowo ni nitori to sele yi o ga pupo o de popo kan to ko si nkan kan te nkan kan wa ta ri mu jade atoni shop atoni ile ko si nkan ta ri mu jade ninu ile awa fe kan ran wa lowo kan wa ti wa leyin tori ko si nkan kan ta ni mo bayi ani de ran lowo ijoba an ro ijoba assistant vale se ko to put the place back ko ati gbogbo uniform ni ati anything iphone aso ton won sin aso ti wa won other family ati awon neighbors to fun won won ni nothing to pick out out of the house so everything from up to down so assistant ti ta ba le se tawon eyan ati joba ba le se ko fi help won so there's grandma there who going to about 90 years gbogbo ko to sele nbi ba ki se wo ikere a le dupe lowo won aradugo to ba pa ina yin gba the time ti a to pe wa pe ile shop wa tin jona ati le bayi ta jade sita ati ri pe gbogbo ile ti mo to ti blue gan to pe gbogbo e ti dark awon aradugo sa ba pa won ba try a de lo ba won fire awon ko we moto on the fort gba ti mo da on de ba pe headquarter won headquarter lo se ba ba de ko to de sa gbogbo ko ti baje sa to pe kini gbogbo won aso won grandma wa gbogbo won aso grandma wa no ti jona mole gbogbo won kankan no no ti jona mole ko si kankan mo bayi in bi bayi nsin pe kon help wa help na need bayi nisin help na need fun bi bayi
Lati le je ki itura de ba wa lori awon kan ti a padanu ninu isele ina na.